ńlẹ́ o. ẹ ǹlẹ́ o ẹ pẹ̀lẹ́. tálẹ̀ béèrè. èèyàn wa kan la wá wò ní àná. níbo. nísàlẹ̀ lọ́hùn. ta béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní ta la béèrè o answer that question. àwọn wọn kọ́gun sí títí tá à ń tọ́ ọ bọ̀ yìí. òkú ni àbáláyé. méjèèjì. ṣé ìrítẹ̀yìn rí ibi ìbàyí ó jọ Jákàndé estate ni àbí márùwá ló jọ lójú yín. méjèèjì náà ni. méjèèjì. Babasuwe sórí ìrìkúrì tó mo wá fojú mi rí mi báyìí sórí ìrìkúrì tó wá fojú mi rí mi báyìí mo béèrè lọ́wọ́ ẹni gbọ́ question tó ń béèrè lọ́wọ́ ẹ it's an insult to my own personality kọ́ máa sọ fún wa yìí pé ṣé bí ìjọ márùwá àbí Jákàndé estate ìjọ ni ẹ pé àtọ. ẹ ṣe fọ̀rọ̀ lẹ ọ̀gá ẹ̀yin ò ṣe fọ̀rọ̀ lẹ sẹ́wọ̀n pẹ́ lẹ́jẹ̀ rúru ni tí kíni bá sì kíni ibi tí ń jà yín lẹ̀ sí ni. mi ò gbọ́mọ mi débi pé mo gbọ́mọ lọ́mọ ẹ má bá yé mi jẹ́ o. ó mà gọ́ o Babasuwe ó gọ̀gọ́ ni. mo gọ lábẹ́ yín ìyá. ẹ ó ṣe wọ́ọ̀tì. mo ní mo ṣe wà sábẹ́ wọ. sábẹ́ ìyàwó tèmi. nígbà táwọn náà ní mo gọ̀ bóyá gà lẹ̀ ni mo sì gọ sábẹ́ wọn ẹ sì ní mo gọ̀. ẹ rọra fẹ́ jèrú. mo pàlù fún ẹ. èmi náà ó sì lò fún yín ká tó kù ní. ẹ gbọ́. mo ti mẹni tẹ́ ń wá torí ẹ jọra yín púpọ̀ jù bí mo ṣe ń wò yìí ṣe ló dà bóun ni mò ń rí ṣé Jaguar lẹ béèrè. ṣé Jaguar lẹ wá wá. eré èyí wù mí ni mo rò pórí rẹ burú àwọn òkú tí náà jòrè o ẹ ti lé yín rẹ. ó dà o bẹ́ẹ̀ bá lọ sọ́ọ̀kọ́ tààrà o bẹ́ẹ̀ lọ sọ́ọ̀kọ́ tòrò ẹ lè gbọ́kọ̀ kọjá ń bì. bó o la ṣe lè gbọ́kọ̀ lọ ọ̀nà tọ́tọ́ tó ṣe tóró lọ ọ̀sàlẹ̀ yìí láà lè gbé ọkọ̀ lọ. ṣé ìyẹn ń ṣiṣẹ́ bí ni. ẹ lè gbé ọkọ̀ kọjá ń bì bá mi onírúurú olójú dúdú. mélòó orí yìí tó jẹ́ bàbá ti gbé ọkọ̀ dẹ̀mùdẹ̀mù lọ báyìí. ó máa padà bọ̀ báyìí fún lòdù ni. mo ti tọ́jú àdá. orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ yìí tán onítàn àwa àtàṣe ń ṣiṣẹ́ ń bí ilẹ̀ ń kó sí wàhálà lóru tó bá di ní òru báyìí lè máa gbọ́ orí mi ta o ẹsẹ̀ mi ta apá mi ta o tọmọ Ìgbò kan báyìí ló dùn mí jù ló bá ń pariwo they stole my hand o ewé they stole my hand o tí o bá ṣáná sí ọkàn tí mo bá là kí ní ọwọ́ mi mọ gíláàsì yìí tì ẹ pè mí ní call bastard. ṣùgbọ́n sìn. ẹ má dá sí ọ̀gá ẹ fi mí lẹ̀ ọmọ pé ń gbádùn làmọ́ látẹ̀yìn bí n bá làmọ́ láti wájú kó o pè mí wèrè. mo ti gbọ́ o better park mọ́tò fún mi kó jẹ́ ká lọ tó bá mọ̀ pé àwọn èèyàn kankan wà níbẹ̀ tá à ń lọ rí because tí mi ò bá rí àwọn èèyàn I'm telling you you are no more working with me. ẹ já dán wò. àwọn èèyàn kò já lọ jàre. kànáà ni lógo ẹ kànáà. àwọn tọ́jọ́ rè. inú kànáà ni lógo ẹ. mo fẹ́ mọ bí wèrè rẹ mọ. ó tó bá ní wèrè ò láró ma. lémi. tó bá lákòósí èṣù òní ti kú. kì í ṣe náà lójú ẹ̀lẹ́tíríkì ló gbé ọ. ìwọ kẹ ìwọ báwo kẹ̀kẹ́ ẹlẹ́mu àwọn kàdà. ẹni wá ìmọ̀ ọkọ̀ mọ wá ìmọ̀ ọkọ̀ ẹ̀tọ́ ní ìpaná ọkọ̀ mọ paná ọkọ̀ ẹ̀yin lẹ́yìn jẹ́ kó kú gbígbẹ́ ọmọ sọ̀rọ̀ sí ìyàn lára. tá ló kú gbígbẹ́ pẹ̀lẹ́ o. aláwọ̀ ọ̀rọ̀ bọ̀. mi ò fẹ́ wẹ̀yìn rẹ̀ ń dá yàjà mi. mi ò fẹ́ wẹ̀yìn rẹ̀ ń dá yàjà mi. go to your seat àtìgbọ́. mo gbọ́dọ̀ bá yín débẹ̀. ta ló mọ ohun tẹ kó síbi ìtẹ́lẹ̀ tẹ bá kọ́ ní òkú síbẹ̀ nǹkan ṣé mo fẹ́ dà mọ́ ni. sori sọ̀tọ̀ ẹ gba kádàrá yín ọ̀gá. kébi gbà fọlọ́. òun kálukú pẹ̀lú kádàrá tiẹ̀. dẹ̀mú wa nìṣó family house yín náà. èwo ní sèyí àyà mọ́tàngá ẹsẹ̀ ìran ojú ẹ̀ ń dẹ́rù báyàn. ṣẹ̀bẹ́ dé pàdé àwọn ẹgbẹ́ náà. ẹ dì dá òjò my dear is okay ṣé ìyàwó tèmi ní àyàmọ̀tàngá. irọ́ ojú wọn ti tẹ̀ ṣe. nǹkan tó bá mú ẹ lé ní kò dánwò wo ọ̀rọ̀ èmi àti ẹ ó kù rébété ó kù rébété. Gàtúndé. ó kù rébété. èmi yẹn méjì ń bọ̀ wá fojú kanra wa ó kù rébété. láìgbàdé káre. mo ní ẹja lọ. nìṣó. jọ ní ìṣọjà rẹ. àwọn tó ní mọ̀lẹ́bí. owó ẹ wo ẹ jẹ́ kó bọ́ wájú. àwọn ọlọ́mọdé ẹbí wọn tí wọ́n lọ sẹ́nu mọ́. ọ̀gá ìpàkọ́ yín lànà mi ṣe tó yọrin. ó kù rébété pàǹtí ẹ̀wà kúdẹ̀ ń bì. ẹ̀dá wọn nù. Ayélujára níbo làwọn mọ̀lẹ́bí yín wà. tẹ̀tẹ̀tẹ̀ wọlé lọ. mo ní sàlẹ̀ lọ́ọ̀ là ń lọ má fa wa aago mi ẹ̀yìn má fa wa aago mi ẹ̀yìn. It's okay. I follow you. Follow. mo rò pọ́ rẹ̀ o ẹ̀ ń so òde. ibi awé ládé yìí tá a ti ń dààmú sí látàárọ̀ ṣe rí ibi tẹ́ ń wó lọ kàn yìí ibi tí ẹ ń sin bá mi sínú kò yé yín
sẹ́ẹ̀rí ẹ̀gbẹ́ ìyá mi pẹ́pẹ́pẹ́ ìyá mi darúgbó owó ti dọ́wọ́ wa kó tó di pé ìyá mi kú eyín gan tó lẹ́nu wọn gbé eyín tí wọ́n ní tí ó funfun ó dógùn ó dúdú ó jẹrà ó parí pátápátá kí wọ́n tó kú àwọn aláṣẹ́sìn. sẹ́ẹ̀rí tí a bá bọ́ síwájú lọ́hùn àgbàdá lọ́wọ́ àwọn tí ń ṣiṣẹ́ ní àárò gbogbo oko bẹ̀rù ìyá tó bí ìyá mi ẹnu rélùwé mi ti ń tajà onírèlùwé ti tẹ̀pa a máa gbìyànjú àtiraka àròrí àlẹ́sẹ̀ ogun ẹ̀ ló ti lọ àkónú pálí àráyè fẹ́rúfẹ́rú kábí yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ àṣàkó àwọn làwa sin sí sẹ́yìn tá a bá wá kú òní àwọn àdọ́yọ̀ gbòó ẹ sáà mọ̀ jẹ́ ojú oró yín lónìí tá a bá dọ́yọ̀ gbòó wọ́n wà mú yín débi kan àti ẹ̀ráyè mọ kan kéré síbẹ̀ bóyá mo lè dá mọ̀ àmọ́ ń bi àwọn tó wà ń bẹ̀. lọ́rọ̀ kan ṣá burial ground òun ni family house tiẹ̀. ẹ̀yin ọ̀sá lọ́rọ̀ rí lẹ́nu rárá. Babasuwe ọ̀rọ̀ ẹ yé mi. ọkọ ilẹ̀ ké sí. so ìyá ayé ẹ ò kú ni. ó ti kú. bàbá ayé ẹ náà ò kú ni. wọ́n ti kú. bàbá ẹ̀ náà. bàbá ẹ náà ò kú. ó ti kú ìyá ẹ ò kú ni. èyí tí ìrìn lọ̀pá mẹ́rin pàápàá náà. ẹ wọ́n lọ inú pálí mílíkì. ọkú lẹ nìyẹn. mo ga fada. ok òkú lòun náà. so family house yín rèé. lọ́rọ̀ fún family house one now ó ti wá yé mi yékéyéké pé ìwọ pàápàá fún rẹ àkúdàáyà ni. rárá o. mo ní àkúdàáyà ni ẹ. sóhun. ṣé ẹ ya wèrè wọ́n náwó sí yín pé àkúdàáyà nìyẹn náwó sí mi tá ní òkú náà àwa méjèèjì. àbí tó ọba rẹ rí ọ̀gá ìyá mi bàbá wọn bí mi dá èmi gangan mo túnra bí lórúkọ mi fi ń dára. wọ́n bí mi mo túnra bí mi ni bẹ́ẹ̀ bá mọ̀ ìyá mi tẹ́ ẹ̀ mọ̀ bàbá mi ẹ̀ kàn mọ̀ fìyà jẹ mí ni àmọ́ tẹ́ ẹ̀ ti mọ̀ wọ́n báyìí. mo ti mọ̀ wọ́n gan ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi kékeré ó dá mi lójú pé bàbá yìí ó mú gbó. ó mú. yes jẹ́ ẹ mọ̀ gbó. ó mú gbó. ẹ̀yin náà jẹja.